orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Àti dé láàárọ̀, Olúwa járí ọ. Ẹ̀mí mọ́ járí ọ. Ọlọ́run járí ọ. Má jà wá lásán. Má jà lọ lófo. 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 Láàárọ̀ ìjárí ọ. Ayé wa bá pàdé. Ayé ọmọ wa bá pàdé. Nínú gbogbo tá a ṣe láàárọ̀, Olúwa jẹ́rìí ara. Ayérayé jẹ́rìí ara rẹ̀. Ọlọ́run má jà wá lásán. Olúwa má jà lọ lófo. Olúwa la ayé wa kọjá. Olúwa ṣí wa níyè. Olúwa tú wa sílẹ̀. Gbogbo ọkàn tí ó pe àwọn èèyàn wọlé, Olúwa jẹ́ kí olórí orí wọn. Àtàwọn tí wọ́n rí ọ̀fẹ́ àti pé àwọn ìwọlé, àtàwọn tí wọ́n ò lórí ọ̀fẹ́, ayérayé jẹ́ kí wọ́n rí ọ. Láyé wọn fi ara rẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀. Adúpẹ́ tó pẹ́ tì mọ́. Nínú èsì òní, Olúwa járí ọ. Lẹ́ẹ̀kan sí fi ayé wa ṣe ibùgbé, ṣe yanu láyé wa. Jésù Olúwa. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ láàrin iṣẹ́ dídè. Ẹ jẹ́ á sọ fún kó ṣe é. Ọlọ́run ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé. Ìgbà inú mi ni ẹ káàárọ̀ mà. Yes ma. God bless you ma. God bless you ma. God bless you sir. God bless you ma. God bless you sir. Ìgbà inú mi ni gbogbo ẹ̀yin dáàdì mi. Good morning. Good morning sir. Good morning ma. My dad Ebenezer Oyedeji. I'm good sir. Good morning sir. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ lẹ́yìn. Ẹ jẹ́ sọ wípé. Ẹ ṣé Ọlọ́run wa. God bless you ma. Good morning sir. Good morning ma. Good morning sir. Amen, my mommy. Glory be to God in the highest. Ògo ni fún Ọlọ́run. God in the highest. Ògo ni fún bàbá àwọn aláìní bàbá. Glory be to God in the highest. Ògo ni fún ẹni tó dá ayé àti ọ̀run. Glory be to God in the highest. Ẹ jẹ́ á sọ fún pé ó ṣe é. Let's tell him thank you. Ẹ jẹ́ á sọ fún pé a mọ̀ ọ́ lóore. Ayérayé gba ọpẹ́ wa o. Powerful and accept our praise. Ẹni ńlá Ísírẹ́lì gba ẹ̀yìn wa o. Fond of Israel, receive our praises. A yìn ọ́ torí pé ẹ dára sí wa. Thank you because you are good to us. A yìn ọ́ torí pé ẹ dára sí ayé wa. Thank you because you are good to our life.
Ayérayé ẹ ṣé o. Thank you. Ọlọ́run ẹ ṣé. Father, say thank you. Ayérayé ẹ ṣé. Say thank you. Ọlọ́run ẹ ṣé. Say thank you. Ayérayé ẹ ṣé. Say thank you. Ọlọ́run Say thank you. torí pé ẹ dára sí wa. Because you are good to us. Ẹ ṣé o. Thank you. Ó kí gbogbo ẹ̀yin màmá mi pátápátá láàárọ̀ yìí. I greet you all my mothers this morning. Lórúkọ Jésù yóò máa dára fún yín. In the name Sister Ifeoluwa Dada, you are lifted in Jesus' name. Amen. You will never go down. Amen. The Lord shall renew your strength Amen. and you shall be useful for God in the mighty name of Jesus. Amen. To the words we are going to pray on this morning. Jẹ́ ká lọ síbi tá a ti fẹ́ gbàdúrà Mo láàárọ̀. lérò wípé gbogbo wa la ṣe ohun tí mo ní ká ṣe I lánàá. believe it is all of us that did what she said we should do yesterday. Wọ́n ní ẹbọ kéékèèké a máa gba aláìkúrúlà. Say little Apes, things you can save we. little sacrifice, heal the sick. Hallelujah. Amen. You are going to give me a gift for that Yoruba interpreted for you. Hallelujah. Amen. There is one particular topic I would like to work on for 3 days. Àkòrí kan wà tí mo máa fẹ́ ṣiṣẹ́ lé lórí fọ́jọ́ mẹ́ta. Ṣùgbọ́n màá bẹ̀rẹ̀ báyìí. I will start now. Mo pè ní ogun ojú kan. Bíbá. I call it the battle of being stagnant. Yes, ogun ojú kan. The battle of being stagnant. Ogun tó máa ń mú kéèyàn wà lójú kan. The battle that makes someone. Irú ẹ̀yin èèyàn Ọlọ́run. Listen, you children of Ẹ God. jẹ́ n kọ́kọ́ gbàdúrà fún yín báyìí. Let me first pray for you now. Gbogbo májẹ̀mú tó dá èmi àtiwọ́ dúró sí ojú kan. Every covenant that stopped me and you on the spot. Májẹ̀mú tó dá ayé èmi àtiwọ́ dúró sí ojú kan. Every covenant spot. Májẹ̀mú tí ò jẹ́ káyé tèmi àtiwọ́ lọ déédéé bó ṣe yẹ kó The lọ. covenant that do not allow our lives to move smoothly. Reduce the volume, reduce it a bit. Májẹ̀mú tí ò jẹ́ kí ayé èmi àtiwọ́ ti débi tó yẹ kó dé. The covenant that do not allow our lives to have been where they are meant to be. Lórúkọ Jésù ní àárọ̀ In yìí. the name of Jesus this morning, Májẹ̀mú yẹn bàjẹ́. that covenant shall be destroyed. Májẹ̀mú yẹn bàjẹ́. That covenant shall be Ó wọ destroyed. yín tẹ́ wà lórí Facebook, tẹ́ wà lórí Instagram, All of you on Facebook and on Instagram tẹ́ wà lórí WhatsApp. and on WhatsApp. Ẹ gbọ́ ohùn Olúwa. Listen to the voice of the Lord. Èmi ò mọ ìjì tí ó dá yín dúró sójú kan. I don't know the storm that stopped you on the spot. Ṣùgbọ́n gbogbo ìjìkíjì yòówù kó dá yín dúró sójú. Lónìí tí àdúrà yìí pé ọjọ́ mọ́kànlá, Today that this prayer is 11th day, ìjì dákẹ́jẹ́ bẹ̀. that storm shall be stopped. Kí ni ogun jẹ́ gan-an? What do we call battle? Ogun jẹ́ ohun tí ènìyàn ò mọ̀ nípa rẹ̀ tí ó bá àyàn tàbí tí ènìyàn bá rẹ̀ nínú rẹ̀. Battle is what you don't know about, but you met yourself in it. Ogun jẹ́ ohun tó ò lérò ṣùgbọ́n tí o wá bára rẹ̀. Is what you don't have idea, but you met yourself in it. Ogun jẹ́ ohun tí ó tóbi jù ọ́ lọ tó ò tiẹ̀ rí àlàyé fún tàbí sọ níbi tí ó ti Battle wá. is what is bigger than you that you can't even explain on where it came from. Ogun jẹ́ bí òkùnkùn tí ènìyàn mọ̀ bí ó ṣe rìn. Battle is just like the darkness that someone haven't walked in before. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ogun ojú kan, When you're not talking of the battle of being stagnant, ogun ojú kan jẹ́ irinṣẹ́ ìdádúró fún gbogbo ẹ̀dá ènìyàn. the battle of being stagnant is just a walk to stop someone. Ogun ojú kan jẹ́ ogun tí kì í mú kí ènìyàn lè rí ohun rere ṣe láyé. Battle of being stagnant is just what don't make people to make it in life. Ogun ojú kan a máa mú kí olówó kó máa gbégbé ayé tálíkà. The battle of being stagnant will make the rich one live like the poor ones. Ogun ojú kan a máa jẹ́ kí èèyàn ní èrò rere ṣùgbọ́n kò ní lè múṣẹ. The battle of being stagnant will make you to think of something good, but you are unable to fulfill it. Ogun ojú kan a máa mú kó o máa ráre ní ojú kan. The battle of being stagnant just allow you to be moving on just. A máa mú kí èèyàn gbọ́ nípa ohun rere ṣùgbọ́n kò ní tẹ̀ lọ́wọ́. The battle of being stagnant will make you listen to the good ones, but you will never. Ọ̀pọ̀
ọ̀pọ̀lọpọ̀ ní ogun ojú kan ti dá ayé rẹ̀ A dúró. lot of people, part of being stagnant, have stopped their life. Ẹ bá mi share program yẹn. I'm to share this program. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn A lot of people, ogun kan ti yà wọ́n ní arọ. the battle of being stagnant has turned them to an Praise the Lord. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ní ogun ojú kan ti dá ìpín àti àyànmọ́ rẹ̀ A dúró. lot of people, the battle of destiny and their glory. Ká tó wọnú àdúrà láàárọ̀ yìí, Before we enter this morning's mo fẹ́ program, ṣàlàyé nípa ogun ojú kan. I would like to explain the battle of being Ẹ wo stagnant. gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. See you, children of God. Ogun ojú kan máa mú kí àgbàlagbà dàbí ọmọ ọwọ́. The battle of being stagnant will make an elderly person look like a baby. Ogun ojú kan máa mú kí èèyàn tó kàwé wá máa jẹ láàárín àwọn òpè. The battle of being stagnant will make someone that is educated to eat like an illiterate. Ogun ojú kan máa mú kí èèyàn ráre. The battle of being stagnant will just make someone to be moving. Ogun ojú kan máa mú kí èèyàn pòǹgbẹ ohun rere ṣùgbọ́n ọwọ́ wọn kì í tó. The battle of being something good but their hands won't get it. Ogun ojú kan kì í mú kí èèyàn dé ilẹ̀ ìlérí. The battle of being stagnant will not allow someone to get to their promised land. Ogun ojú kan a máa mú kí èèyàn rẹwà ṣùgbọ́n kó máa rùn sí àwọn ènìyàn. The battle of being stagnant will make someone beautiful but will allow them to be smelling to people. Ogun ojú kan máa mú kọkùnrin níṣẹ́ lọ́wọ́ The battle of being stagnant will allow to have more. ṣùgbọ́n àti fẹ́yàwó á nira fún. But to get married would be stressful for them. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ òun mi láàárọ̀. All of them under my voice this Ogun morning. ojú kan láyé yín The battle of being stagnant in your ó life ṣẹ lórúkọ Jésù. shall be conquered in Jesus' name. Ẹ gbọ́ mọ́mì, Listen, Mom. ogun ojú kan máa sọ ní di eru ẹ̀yìn. The battle of being stagnant will make you like someone that is moving back. It do give people strength. Ogun ojú kan máa mú kí àwọn tó kéré sí èèyàn ṣe rere kí èèyàn sì wà ní kòríta ìtọrọ. The battle of being stagnant will make those that are small to someone's level make it, but the people that are growing will never make it. Ogun ojú kan máa mú kí àbúrò ènìyàn jẹ ọ̀gá lórí ènìyàn. The battle of being stagnant will make your junior want to be a boss over you, the elder one. Ogun ojú kan a máa mú kí èèyàn wà níbi ìkóríta ìgbéga ṣùgbọ́n wọn kò ní gbéga. The battle of being stagnant will make you in the position that we want to rise, but you will not rise. Ogun ojú kan kì í jẹ́ èèyàn rí olùrànlọ́wọ́. The battle of being stagnant will never allow you to have helper. Tá a bá wọn ní ìwé ìṣe àwọn If àpọ́stélì you look at the book of Apostles orí 3 3, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní dé ìkeje. from the first one to the seventh one, Ìtàn tí gbogbo wa mọ̀ ni. it is the story that we all know. Acts of Apostles chapter 3 from verse 1 to 7. Ohun tó wà ńbẹ̀ ní ìtàn Pétérù òun Jòhánù It is the history of Peter and Johann àti ọkùnrin arọ tí wọ́n máa ń gbé sẹ́nu ọ̀nà dáradára. and the cripple that they used to put at the beautiful gates. Bless you, daughter. Ọkùnrin tí wọ́n máa ń gbé sẹ́nu ọ̀nà dáradára yìí The man we used to put on this beautiful gate arọ ni. is a cripple. Ogun ojú kan máa ya ohun ológo láàrọ̀. The battle of being stagnant will be making a glorious child an investor. Ogun ojú kan máa mú kéèyàn wà níbi nǹkan tó dára ṣùgbọ́n owó ènìyàn kì í tó. The battle of being stagnant will make you to be somewhere good, but your hands won't get to it. Praise the Lord. Hallelujah. Ẹ wo ọkùnrin tí wọ́n máa ń gbé sẹ́nu ọ̀nà dáradára yìí. Look at this man that they used to put at the beautiful gate. Gbogbo ìgbà Every time tílẹ̀ bá ti mọ́, that it's in the morning, ó máa resume bí gbogbo èèyàn ṣe ń resume síbi iṣẹ́. he will resume like everyone do resume to their working place. Tílẹ̀ bá mọ́, Once in the morning, wọ́n á wẹ̀ fún, they'll bathe for him, wọ́n á wọṣọ fún, they'll wear clothes for him, wọ́n á wá gbé lọ sẹ́nu ọ̀nà dáradára. to go and put him at the beautiful gate. Ṣé rí ẹnu ọ̀nà dáadáa yìí? You see this Ẹnu ọ̀nà beautiful gate? tẹ́ḿpìlì ni o. It is the gate of the temple. Àwọn èèyàn ń wọlé wọ́n ń jáde. People are entering and going out. Olówó ń wọlé,
rich are tálákà entering, wọlé, poor are àwọn tó ti entering. ní wọlé. People that already have Ṣùgbọ́n enter, òun ní tiẹ̀ ò lórí ọ̀fẹ́ àti wọnú tẹ́ḿpìlì. but he does not have the chance to enter into the Ẹ bá mi temple. share program yìí, ẹ share ayọ̀. Bá mi invite àwọn èèyàn wọlé o. Please invite people. Ogun ojú kan, The battle of being stagnant òun ló ń bá jáde bí wípé ó wà lẹ́nu ọ̀nà tẹ́ḿpìlì dáradára. is the one that is fighting with him that is staying at the beautiful gate. Ṣé o ti rí? Okay. Ogun ojú kan ló mú kó wà lẹ́nu ọ̀nà géètì tẹ́ḿpìlì dáradára. It is the battle of being stagnant that allowed them to be at the beautiful gate temple. Ẹ gbọ́ ẹja rò wáyé. Listen, let's look at it like this. Wọ́n pe ẹnu ọ̀nà tẹ́ḿpìlì ní ẹnu ọ̀nà dáradára. They call the temple's gate the beautiful gate. If you are, the Lord is your strength. Stand up. You will know when you stand up, you will not feel like sleeping. You can do it. That is why I gave you microphone. Hallelujah. Amen. Tí wọ́n bá ti gbé èèyàn sí wọ́n gbé ẹgbọ́, wọ́n ní ẹnu ọ̀nà dáradára ni wọ́n gbé sí. They said they put him at the beautiful gate. Wọ́n máa ń pe géètì yẹn ní ẹnu ọ̀nà dáradára. They used to call that gate the beautiful Ẹ wá gate. gbọ́, Listen, ẹ bá wá wọnú tẹ́ḿpìlì ńkọ́. if you should not enter into the Báwo lẹ ṣe rò temple, pé ibi are beautiful tó? how do you think that place will be beautiful? If the gate can be beautiful, what will happen to the inside? Tí ẹnu ọ̀nà bá dára, If the gate is beautiful tí ó rẹwà, and it's ẹgbẹ́ very èèyàn ọmọ nice, Ọlọ́run báwo ni inú rẹ̀ ó ṣe rí? listen, children of God, how do you think the Ṣùgbọ́n inside ìránṣẹ́ is? tá à ń sọ yìí, But the person we're talking about, ẹnu ọ̀nà dáradára lórí ọ̀fẹ́ àtidé kò lè wọ ibi tí dáradára yẹn wà. he can only stay at the gate, he can't enter into the main Ó gate. gbójú oorun nìyẹn. It is the battle of Kò ní kó o má wà lábroad. He did not say you should not be in abroad. Kò ní kó o má láwọn ọ̀rẹ́ tó wà ní top place. He did not say you should not have friends that are in top place. Ṣùgbọ́n kò ní jẹ́ kán rí ọ pé wọ́n fẹ́ ṣe ẹ́ You lóore. will never allow them to see you and say they want to help you. Kò ní jẹ́ kí wọ́n rò pé o nílò You ìrànlọ́wọ́. will not allow them to think of it that you need help. Kò ní jẹ́ kán rò wípé ọmọ yìí náà ní ìdíṣẹ́ yẹn já fún. You will not allow them to think that this child also needs a job. Let's give him. God bless you all. Torí wípé ogun adánidúró ń bẹ nínú ayé rẹ̀. Because the battle of being stagnant is in their Ẹ life. wọ́ ọkùnrin yìí, Look at this one. arọ ni, He's a cripple. is a lame. You don't use cripple, lame man. lame man. Wọ́n gbé sẹ́nu ọ̀nà dáradára. They put him at the beautiful gate. Kí ló máa ń ṣe bẹ̀? What do you think? Ó wà níbi tó beautiful. Ṣùgbọ́n ṣe ló ń beg. It's a place that is beautiful, but it's begging. He was placed at the gate of the beautiful temple. But he is a beggar. Ó ń ṣagbe. He is begging. Ẹ wo ohun tí Bíbélì sọ ń bẹ̀. Listen to what the Bible said there. Lọ́jọ́ kan, It said one day, Pétérù àti Jòhánù Peter and John wọ́n ń lọ jẹ́jẹ́ wọn. were going on their own. Bí àwọn èèyàn ti máa ń kọjá lọ nínú tẹ́ḿpìlì. That is how people do pass into the temple. Ọkùnrin arọ yìí dúró síbẹ̀. This lame man stood there, Òun náà ń wò wọ́n. started looking at them, Ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. expecting to collect something from them. Bó ṣe máa ń gbà kan lọ́wọ́ àwọn ènìyàn. It's not like the way he used to collect things Bí ó from, ṣe. like the way he used to collect things from Tí wọ́n people. bá ti wọlé àwojú wọn. Once they enter, he will Tó bá ń gba bára ṣe máa ń ṣe. it's all of us that know how beggars do. Wọ́n á máa lọ, wọ́n á dẹ̀dá, wọ́n á máa lọ́wọ́ sí ẹ. Èmi náà ti máa sọ pé bàbá ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa lóúnjẹ, ẹ ṣe. Ó wá wò wọ́n. So I was not looking at them Torí Pétérù àti Jòhánù wọn wọdọ̀ ẹ̀. because of Peter and John didn't look at Àwọn ń it. sọ̀rọ̀ lọ, They were wọ́n ń ṣèjíròrò lọ, wọ́n wọnú tẹ́ḿpìlì lọ. They were entering into the temple. Ọkùnrin arọ yìí ti túmọ̀. He said that this lame man Ah, is at the gate. Ṣáwọn yìí ò rí mi ni? Are these people not looking at Ṣé me? ẹ̀ ní fún mi ní nǹkan? Won't you give me something? Ṣé ẹ̀ rí pé mò ń wò yín ni? Can't you see I'm looking at you? Ṣé ẹ̀ ní fún mi ní nǹkan ni? Won't you give me something? Pétérù àti Jòhánù ṣàkíyèsí. Peter and John
àti Jòhánù ṣàkíyèsí ẹ̀. Peter and John noticed Wọ́n wá wò ó. Now look at him. Òun náà wá ranjú mọ́ wọn. He too was also Yín bọ̀dá àgbàyà méjì yìí. saying these two. Ṣé wàá lọ ẹ̀ní fún mi ní nǹkan ni? Will you go without giving me? Torí ó ti rora rẹ̀ pín sí ìkóríta yẹn. Because he has thought of another thing. Rora rẹ̀ pín. Ó ti gbàgbọ́ wípé ìkóríta tó ń wà yẹn náà ibẹ̀ lòun wà. Ó ti dandan tẹ́ ẹ bá lọ kẹ́ ẹ fún mi lówó. He believes that this stage he is that me money. Ó ti gba kádàrá àyà. He has accepted a stupid fate. Ó ti gba àyànmọ́ ìsan. He has accepted a insulting fate. Ó ti gbàgbọ́ wípé òkè gbogbo ẹni tó bá lọ wọ́n gbọ́dọ̀ kọjá bí kan fún mi lówó. He believes that whenever anybody is going there, Ronú pé kó dúró kó dìde dúró. he do not think of standing up. Bí ọ̀pọ̀lọpọ̀ yín ti wá gbà pé kò dá. Ayé àbúrò èèyàn bá ti dá kéèyàn gba kámújáre. Just like the way most of us have thought of it, that once someone's junior's life is good, it's okay like that. Àníwò mo ti try láti ṣe kò wọ́ọ̀kì náà ni àbúrò mi ṣáà fún mi. Tried it, I was unable to work out. That's my junior was Ogún dáàdì mi yẹn màá máa manage. Let my daddy's part of the managing. Ogún mọ́mì mi yẹn màá manage ẹ̀. Let my mommy's property of the Mi ilé managing. wa para mi. I cannot come and die. Bó o ṣe fọkàn rẹ balẹ̀ láti máa gbà lọ́wọ́ àwọn ènìyàn. The way you put your mind at rest, you collect from. Bó o ṣe gbà ká mú pé owó káwọn èèyàn náà wọ́n ṣàmúṣàtì ẹ̀ṣẹ̀ríyàn ṣàánú mi. Since you have someone having mercy on you, O ti gbójú rẹ kúrò lórí ìṣerere. think about your own success that you brought from heaven. Ogun ojú kan kì í mú kéèyàn lè ronú bó ṣe yẹ ó ronú. The battle of a day won't make someone to think just like the way it's meant to think. Ogun ojú kan a máa dà èèyàn lórí kodò. The battle of being stagnant to be turning someone into a mad person. Ogun ojú kan a máa mú kó o wà bí aláìtí ẹ̀jẹ̀ nǹkan The kan. battle of being stagnant to make you to be alive and look as if you are nothing. Ogun ojú kan a máa mú kó o ríra rẹ bí ẹ wo kò tí bó ṣe tọ́lọ́ ṣe kọ́ nìyẹn. The battle of being stagnant has made you to accept fate. Ọkùnrin yìí ọkùnrin arọ yìí ó ti This gbà lame kámú. man has accepted fate. Ẹ sáà mọ̀ gbé mi wá bí. Say, just be bringing me Owó here. oúnjẹ ó mọ̀ yọ. The money for Ẹ máa food gbé mi will wá come bí. out. Become bringing me Màá here. yó. I'll be okay. Ó ti gba kádàrá ìyà. He has accepted that fate. Gbogbo ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ All yìí. of you that are listening to me O ò this ní gba kádàrá orí burúkú. you will not accept the stupid O ò ní fate. gba kámú ìyà. You will not accept the O ò ní stupid gba fate. kámú orí burúkú. You will not accept the stupid O ò ní gba kámú ìyà. You will not accept Ẹ the jẹ́ kí n tẹ̀síwájú. Let me proceed Ó wò wọ́n. and look at them. Acts of Apostles chapter 3 yẹn ni mo sọ from 1 to 7. Ó wò wọ́n tẹjú mọ́ wọn. He looked at them and keep staring Ó on them. retí àti gbà kankan lọ́wọ́ wọn as usual. He was expecting to collect something from them as usual. Àìmọye ibi tí wọn náà ti fọkàn sí pé lágbájá máa ràn mí lọ́wọ́. A lot of places that you have put your mind at this place. Tàmẹ̀dó máa ràn mí lọ́wọ́. The second one too will Tí wọn ò tiẹ̀ wọ̀ ọ́. and they're not even looking at you. Àwọn kan tiẹ̀ ṣèpinnu fún ọ. The people have just made the decision that Wọn lè múṣẹ. they cannot bring true. Ǹjẹ́ o mọ̀ dí? Do you know why? Torí pé ogun tó ń bá ọ jà It's because the path to fighting ó you dá ìyàmọ́ rẹ dúró. has stopped your Ó destiny. dá kádàrá rẹ dúró. Stopped your Ó destiny. dá ìṣerere rẹ dúró. Has stopped your success. Ogun ojú kan máa lé olóore jìnnà sí ni. The battle of being stagnant to push someone away from Ogun ojú kan máa mú kí olóore ó wọ̀n yàn. the battle of being stagnant to not allow the rich to see someone. Tó o bá rí olùrànlọ́wọ́, If you can't find helper, ogun ojú kan kò ní padà lẹ́yìn rẹ. the battle of being stagnant won't leave your life. Praise the Lord. Hallelujah. Bí mo ṣe ń sọ̀rọ̀, As I was saying, ọmọkùnrin yìí retí kan fóun ní nǹkan. this man was expecting them to give him something. Stay in a problem. Stay in one place. It will affect that microphone. Ogun ojú kan, The battle of being stagnant òun ló mú kí ayé ẹlòmíì kó rí jákujàku. is one that made someone else's life to be scattered. Kì í kúkú ṣe pé ò ṣiṣẹ́. It's not that you are not working. Excuse me. Kì í ṣe pé ò ṣiṣẹ́. It's not that you are not working. Ò ṣiṣẹ́. You are working. Ṣùgbọ́n ogun tó wà ń bẹ̀rẹ̀
But the battle that is there is ogun this. tí ò fi kọ́lé, The battle that don't want you to build ogun tí ò house. fi ralẹ̀, The battle that don't want you to buy kò ní land. jó orójú owó They will not allow you to know débi more. tó ò rí èrè owó. The place of you having profit on the A máa mú kí èèyàn ṣiṣẹ́ kó má rojú owó débi tí ò rí èrè. It's going to make someone to work without having a profit. Ogun ọjọ́ kan. That's the battle of being stagnant. Ọmọkùnrin yìí ń wò wọ́n. This male child was looking Ǹjẹ́ at them. mo yẹ ọdún tí ó ti máa wà lẹ́nu ọ̀nà dáadáa? Do you know the amount of years that I've spent on that beautiful gate? Táwọn èèyàn ti ń fún lówó, The people already giving him money. tán ti ń fún lówó, Already giving him tí money. wọ́n ti ń fún lówó. Already Ṣùgbọ́n giving him kò rí money. owó kó jọ Was unable to gather money. láti sọ wípé mi ò ọ̀nà dáradára yìí mọ́. To say that he's not coming to the beautiful gate again. Ojú ń tì mí, I'm ashamed. ìfẹ́ Olúwa kọ́. Olúwa bá mi ṣẹ́gun. Dúró síbẹ̀, máa wojú mi. Má dìjú, káyọ̀ kan. Má jèrè ẹ̀ nínú Sátánì pa. If I say you should come here, I'll be giving you blue. So stand. Hallelujah. Amen. Ohun àtọwọ́. Olúwa bá mi ṣàánú ẹ̀. Bí mo ṣe ń sọ èèyàn ọmọ Ọlọ́run. As I was saying, children of God, Kò rówó kó jọ. I was unable to gather money. Débi tí ò sọ pé ẹ wo mi ò tọrọ mọ́ ẹ jẹ́ kí n jókòó lé mi. Talkless of you saying that he's not begging Ogun again. ojú kan máa mú kéèyàn ṣagbe. The battle of being stagnant to make someone to Ó máa ń continue yà to mí beg. lẹ́nu nígbà tí àwọn kan bá ń dá àwọn àṣà kan. Well, all your mommies are praying for you here. Ojú ó máa ń yà mí lẹ́nu I used to be surprised tí àwọn kan bá dáṣà kan. if some people just do some things. Wọ́n ní tí ìṣẹ́ táwọn bá ti ró jẹjẹ. They said once they are being able to feed Ogun ti tán tí tó ń jẹ bá ti kú mẹ́. battle has ended. Ìṣẹ́ kù ṣe. Nígbà tó ò jẹ́ pé ayé oúnjẹ nìkan ló wá. When it's not that you just came to the world of eating. Nígbà tó kì í ṣe gluten. When you are not a glutton. Nígbà tí ìṣe kádàrá ṣàwá jẹun láyé ló ní. When it's not the destiny of just come and eat. A ní ẹ̀rọ bá ti kúrò náà nínú ìṣẹ́ kù ṣe. Irọ́ o. He said once food has left suffering. It's a bad adage. It's a stupid adage. Tó ń jẹ́ bá kúrò nínú ìṣẹ́. If food should leave suffering. Ogun tó kù ṣe ló ń jẹ lọ. The battle that is remaining. Sọ ò ní sanwó ilé ni. Won't you pay for house Ò ní rent? sanwó skul ọmọ. You will not pay for school fees. Ṣé ò ní wọṣọ ni? Won't you wear clothes? Ṣé ò ní ṣe bẹ́gbẹ́ pé ni? Won't Ṣé ò fẹ́ bẹ́gbẹ́ pé ni? Won't you try to? Ṣé ò fẹ́ kán rí ẹ láwùjọ ni? Won't you want them to see you in public? Amen. If you know and your mommies are praying you, then you should receive the grace. Hallelujah. Amen. Gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run. Children of God, Ohun tí mò ń sọ yìí, what I am saying, ogun ojú kan battle of kì í being jẹ́ stagnant kí èèyàn ó ní àkójọ. is not going to allow someone to be able to achieve something. Ogun ojú kan Battle of being kì í stagnant jẹ́ kí èèyàn ó ní àkójọ. will not allow someone to achieve something. A máa mú kí èèyàn gbìyànjú, To make someone to continue to ṣùgbọ́n nǹkan strive, kan ò ní tẹ̀yìn ẹ̀ jáde. but nothing will allow you. Ẹ̀wọ̀n ọkùnrin tó ti ń wà lẹ́nu ọ̀nà dáradára yìí, Look at that man that has been at the ó beautiful pẹ́ gate. tán ti ń gbé bẹ̀. It has been long that he has been there. Ó pẹ́ tán máa ti ń gbé síbẹ̀. It has been long that they've been putting him there. Ṣùgbọ́n kò rówó kójọ débi tí ò sọ pé ẹ wo ẹ má gbìmí wá tọrọ mọ́. But it's so unfortunate that the man was unable to gather anyone to stop them to bring. Kò rí èèyàn kò rówó yẹn kójọ débi tí ò sọ pé ẹ wo mi tiẹ̀ lọ mọ́. He was unable to see money to gather so that he can say that he's not Ogun going. ojú kan máa mú kéèyàn ṣàgbé tìrántìrán. The battle of being stagnant to make you to beg generationally. Praise the Lord. Hallelujah. Ọkùnrin yìí ń wò wọ́n, This man was looking at them. ó tẹjú mọ́ wọn, He was looking at them. ó ń retí àti rí nǹkan gbà. He was expecting to collect something. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, But on that day, Pétérù àti Jòhánù wò ó. Peter and John looked Wọ́n at ní him. wo ìwọ ọkùnrin, They said, "Look, man, wúrà òun fàdákà, silver and gold, a ò ní kankan, we don't have any." we have none. Ó ní ṣùgbọ́n ní orúkọ Jésù Kristi ti He Násárẹ́tì. said, "But in the name of Jesus Christ, of They don't Nazareth, only command, they helped the layman. wọ́n tún ràn lọ́wọ́."
wọ́n fa ọwọ́ rẹ̀ méjèèjì sókè. They pulled the two hands up. Wúrà òun fàdákà wa kò ní. Silver and gold we don't have. Ṣùgbọ́n ní orúkọ Jésù ti But in the name of Násárẹ́tì, Jesus of Nazareth, dìde kí o sì máa. stand and begin to walk. Bíbélì wípé lọ́gán you are lifted. The Bible said immediately Ó dìde, he stood up. egungun kókósẹ̀ rẹ̀ sì mú kan. All his leg bones started to be Ó active. bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀. He started jumping in Tẹ́ ẹ joy. bá ka ibi tí mo ní kẹ́ ẹ kà yẹn, If you should read what he said you should read. ọkùnrin arọ yẹn, This lame ó man sáré wọnú tẹ́ḿpìlì. ran into the Wípé temple. ibi tí ẹnu ọ̀nà ibi tí wọ́n máa ń gbé mi sí lójoojúmọ́ tó fà yìí. This is the road of God they used to put me every day that is beautiful. Jẹ́ kí n tiẹ̀ wá wọnú ẹ̀ lọ. Let me just enter into the Ẹnu ọ̀nà place, dáradára yìí. the beautiful gate. Jẹ́ kí n wá lọ wọnú dáradára yìí lọ. Let me go and check into the Jẹ́ kí n wá lọ wò ó. Let me go and Kí ló check wà nínú tẹ́ḿpìlì látòyè ọjọ́ yìí? what is in the temple since all these days. Amen. Mo like gbogbo màmá mi Àjàkáyé, God bless you. Wọ́n send àdúrà sẹ́ni tó ra microphone yìí fún mi. Àwọn èèyàn ń bá mi gbàdúrà fẹ́ tó ra microphone yẹn fún mi. People are praying for the person that bought Ayé it. rẹ̀ máa nítumọ̀. The person's life will be meaningful. Tí mi bá ṣílẹ̀kùn mi sílẹ̀ kò sẹ́ni tó gbọ́ mi níta. Níbi tí kìíní tọ́lọ́run fi ràn mí lọ́wọ́ dé. Tí mi bá ṣílẹ̀kùn sílẹ̀ kò sẹ́ni tó lè gbọ́ níta. If I don't open my door, no one can hear it outside. Ẹ ṣe ń gbọ́ mi clearly. Tá a bá ṣílẹ̀kùn kò sẹ́ni tó lè gbọ́. Once I open the door, people Praise can the hear. Lord. Hallelujah. Ẹni tí mo sọ nípa rẹ̀, The person I'm talking about, lọ́gán tí wọ́n fà á lọ́wọ́ sókè, the day they brought him up, ó sáré, he ran. ó wọnú tẹ́ḿpìlì lọ. He ran into the temple. Ibi tó beautiful yìí, ibi tó máa ń kí làwọn ibi táwọn èèyàn máa ń wọ̀ lọ yìí, This is where people táwọn èèyàn máa ń sáré lọ yìí. used to run Jẹ́ kí n into. lọ wo bẹ̀, jẹ́ lọ wo bẹ̀, Let me go and check the jẹ́ place. lọ wo bẹ̀. Kí ló wà ń bẹ̀? What is there? Nígbà tó níbẹ̀ orí bá this place are beautiful. Ẹnu ọ̀nà ni mo dẹ̀ wà látòrí ọjọ́ yìí. When he called, they said all these places are beautiful and I've been at the gate. Tó o bá kúrò nípò ojú kan, If you should leave the stage of being stagnant, ayé battery yẹn ti weak ni. Make sure you buy another battery today. Tí o bá ti kúrò nípò ojú kan, once you've left the stage of being stagnant, ayé rẹ̀ á yọ tuntun débi wípé your life ẹ̀rù á will bà turn ọ́. you to the level that you'll be scared. Tí ogun ojú kan bá ti dẹ́kun láyé ẹ̀, If the battle of being stagnant has stopped in your life, wò ó mọ́mì mi dáàdì mi tó rẹwà. you will see beautiful, beautiful things. Hallelujah. Amen. Mo láìkí màmá yìí o. And like this Màmá tó woman, fún mi ní ẹ̀rí yìí. this woman that I gave me love that testimony. testimony. I would like to read it. Let me quickly read it out. Like it's very Ẹ̀rí ni wọ́n fi ṣẹ̀mí lọ́wọ́ láàárọ̀ Monday. Ó ní mọ́mí good morning. I gave testimony yesterday. My uncle, who has been missing for 14 years, has been found. He walked home by himself 2 days ago, 11 p.m. Thank God for the grace on this mountain. Hallelujah. God bless you. That is powerful testimony. That's powerful testimony. Ọlọ́run ṣé. I love that. I love that. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ẹ̀rí, ẹ máa bá mi jù sórí afẹ́fẹ́ báyẹn. Màmá mi Janet Ashimolowo, God bless you. God bless you. So bí mo ṣe ń sọ lọ, As I was saying, bí ogun ìdádúró bá ti kúrò nínú ayé ènìyàn, if the battle of being stagnant leaves someone's life, wàá lè lórí ọ̀fẹ́ láti rí gbogbo ohun rere tó yẹ kó rí. you will be able to see every good thing you're meant to see. Ẹ wo ọkùnrin alárùn ẹ̀gbà. That man is at Bethsaida Pool. He has been there for 38 years. Ó ti wà bẹ̀ fún 38 years. Áńgẹ́lì a máa dúpẹ́ dá wá lẹ́ẹ̀kan lọ́dún. Angels will come there at least once in a year. A máa wá rú omi. Will come and shake the water. Ṣùgbọ́n ọkùnrin alárùn ẹ̀gbà yìí But this man at this kì í vacation, rí èèyàn gbéjú sínú odò. it's nice to see someone to throw him into Kó tó the sea. dìde kó tó rápálá. Before he stands and tries to Gbogbo àwọn èèyàn crawl, ti rọ́ sínú odò. everybody will have fallen into the Kò sea. lè ṣe torí bí adádúró sójú kan. He won't be able to do because he
has been The stopped. battery is weak. It is well. Taba ti parí Stanley. Okay, you want to check the okay. Torí wípé kò rí èèyàn gbé jù sínú odò. Because he didn't say anyone to throw him Torí into gbogbo the sea. adánidúró sójú kan bẹ nínú ayé rẹ̀. Because the battle of being stagnant is in his life. Gbogbo ipá rẹ̀ tó sà láti dìde kò lè dìde. All the way he has been striving to stand, he was. Nígbà tí Jésù rí, When Jesus saw ó him, bí léèrè. he asked Ó him, wá dá Jésù lóhùn. he said to Ó ní Jesus, Olúwa. he said, God, Gbogbo ìgbà tí áńgẹ́lì bá wá tó bá ń ru omi. every time the angel comes to Mo shake the kúkú wà water, bí kì í ṣe pé mi ò sí níbí. I used to be here, it's not that I'm not here. Ṣùgbọ́n mi ò ní olùrànlọ́wọ́ tó lè gbé mi sínú odò. But I don't have an helper that put me into the sea. Kò sí bí wọ́n ti ya ìpín àti àyànmọ́ ènìyàn lárọ tó. There's no way they have already made someone's destiny to be crippled. Tó gun ogun ojú kan bá ti dá àyàn dúró. Once the battle of being stagnant has stopped, Oríṣiríṣi olóore àti olùrànlọ́wọ́ yóò máa kọjá ní ẹ̀gbẹ́ ènìyàn. different kind of helper and uplifters will be passing Ṣùgbọ́n wọn ò ní rí èèyàn. but they won't find someone. Praise the Lord. Ó ní mo ṣe wá ń sọ fún yín. That's why I said to you, Gbogbo ẹ̀yin mọ́mì mi dáàdì mi. all my mommies and daddies, Ogun ojú kan kì í ṣe ogun tó dára. the battle of being stagnant is not a good Ogun one. yẹn la máa mú lọ́sẹ̀ yìí o. Is that battle we are going to take this week? A ó fi gbàdúrà tó lágbára We lọ́sẹ̀ yìí. need to pray a powerful prayer this week. Hallelujah. Amen. Ogun tí mo sọ nípa rẹ̀ yẹn rèé. This battle I'm talking about is this. Tí a bá gbàdúrà, If you don't pray, ó lè mú kéèyàn máa ráre lójú kan. it can make someone to crawl just on the spot. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ ká gbà rèé. The first prayer I want us to pray is this. Olúwa o, Lord, agbára wo ló dá mi dúró sójú kan? which power has stopped me on the spot? Ẹ parun lónìí. Power, Lord, declare them in Jesus' Destroy them. Ọjọ́ méje la ó fi gba àdúrà We yìí. use 7 days to pray this prayer. Ọjọ́ kan a máa lò pẹ̀lú ẹsẹ̀ Bíbélì kan. A day with one Bible verse. Ọ̀la á tún gbà, Tomorrow again we'll pray. ọ̀sán á gbà, In the afternoon alẹ́ á we'll gbà. pray. In the night A we'll gbọ́dọ̀ pray. bọ́ lọ́sẹ̀ yìí We have to be delivered this ká tó week. ṣe ìṣòro àwọn ọkùnrin ní ọjọ́ Friday. Before we do the deliverance for men Ẹ on já Friday, pariwo orúkọ Jésù. let's shout in the name of Ọlọ́run o, Lord. agbára wo ló dá mi dúró sójú kan? Which Láàárọ̀ yìí, Father destroy them ó this yá week? kọ sílẹ̀. Write it down. Agbára wo ló dá mi dúró sójú kan? Which power is stopping me on this earth? Alágbára Ọlọ́run, ẹ parun láàárọ̀ yìí. Powerful one, Father Ẹnìkan destroy sọ them pé this my morning. daughter is ill. Ẹ gbọ́ ohùn Olúwa, ọmọ tó ń ṣàìsàn yẹn Ọlọ́run kò gbọ́. The Lord actually is sick shall be Ọwọ́ delivered. àìsàn lára rẹ̀ kó gbẹ sọ́dà. The hand of sickness in Kó the tó body di aago shall be mẹ́ta delivered. ọ̀sán tá ó ṣe prógráàmù mi kó ti wà ní àlàáfíà. Before 3 o'clock that we've done another program. Jésù God will be Olúwa our wa. peace. Amen. Ẹ já gbàdúrà. Let's pray. Ọwọ́ wo ló dá mi dúró sójú kan? Which mentality stopped me on the spot? Ọwọ́. Ọwọ́ wo ló dá mi dúró sójú kan? Which hand stopped me on the spot? Listen to the voice of the Lord. Ẹ gbẹ sọ́dà. Dry up. Ẹ gbẹ sọ́dà. Dry up. Ẹ gbẹ sọ́dà. Dry up. Ẹ gbẹ sọ́dà. Dry Ó yá up. máa gbà ládùúgbà. Be Ọwọ́ changed tó to dá the mi dúró prayer. sójú kan. Which hand has stopped me on Ọwọ́ the tó dá spot? ọmọ mi dúró sójú kan. Which hand has stopped my Máa children on gbẹ the spot? sọ́dà. Be dry Máa up. gbẹ sọ́dà. Máa gbẹ sọ́dà. Be dry Máa up. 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 gbẹ sọ́dà. Dry Máa up. gbẹ sọ́dà. Be dry Máa up. gbẹ sọ́dà. Be dry Ọwọ́ up. adánidúró The end nínú that iṣẹ́ stopped mi. in my Ọwọ́ work. adánidúró The end that nínú stopped ayé mi. in my Ọwọ́ life. adánidúró The end that nínú stopped ayé ọkọ in mi. my Ẹ husband's gbẹ life. sọ́dà. Ẹ Dry gbẹ up. sọ́dà. Dry Ẹ up. gbẹ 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 sọ́dà. Dry up. Jésù Olúwa wa. In Jesus. Nígbà kejì rèé, This is the second prayer. téèyàn ò bá rí olùrànlọ́wọ́, If someone does not have an kì í helper, tètè kúrò nítorí ta ìdádúró. now is to quickly leave the state of wisdom. Ẹ pariwo Shout, Olúwa o. Lord, Ọwọ́ wo ló lé olùrànlọ́wọ́ jìnnà sí mi? and is chasing away help. Ọwọ́ wo ló lé olùrànlọ́wọ́ jìnnà sí mi? Which hand is chasing away helpers from me? Ọwọ́ wo ló lé olùrànlọ́wọ́ jìnnà sí mi? Which hand is chasing away helpers from Ẹ me? jẹ́ kí ọwọ́ yẹn ó gbẹ. Let that hand be
strive. Ọwọ́ wo ló lé olùrànlọ́wọ́ jìnnà sí mi? What hand is stopping and chasing away uppers from me? Ọwọ́ wo ni ò jẹ́ káwọn èèyàn gidi ó súnmọ́ mi? Which hand is the one that allowing good people to be close to me? Ayérayé o, Powerful one, ẹ jẹ́ kí ọwọ́ yẹn ó gbẹ sọ̀dà. let that hand dry up. Ẹ jẹ́ kọ́wọ́ yẹn ó gbẹ sọ̀dà. Let that hand dry up. Gbogbo ọwọ́ àìrí Everyone see tó him dá mi dúró sójú kan that stopped growing. tí ò jẹ́ kó olùrànlọ́wọ́ ó rí mi. That you allowing uppers to see me. Ayérayé o, Oh Lord, ẹ jẹ́ ó gbẹ sọ̀dà. let them dry up. Jésù Olúwa wa. In Jesus' name Ẹ of prayer. pariwo orúkọ Jésù. Shout the name of Jesus. Ẹbọ mẹ́ta The three tá a sacrifices gbé sóríta mẹ́ta that we put in on the king tá a gbé junction, sóríta mẹ́rin that we put on the fourth junction, tí a fi dá mi dúró. that we used to stop me. Olúwa fi iná là á kọjá. Oh Lord, use fire to pass through. Ẹ la iná Use fire to pass gbogbo through. ẹbọ tó gbé sóríta mẹ́ta Every sacrifice that we put on tá a the fi king dá mi junction, dúró tọmọtọmọ. and they used to stop me. Ẹbọ tá a gbé sóríta mẹ́rin The sacrifice that we put on the fourth tí wọ́n fi dá mi junction, dúró tọmọtọmọ. that we used to stop my Ẹ life. laná sọ̀dà. We destroyed by Ẹ laná fire. lórúkọ Jésù. Destroyed by fire. Ẹ laná lórúkọ Jésù. Destroyed by Ẹ fire. laná lórúkọ Jésù. Destroyed by fire. Ẹ laná lórúkọ Jésù. Destroyed by fire. Ẹ laná lórúkọ Jésù. Destroyed by fire. Jésù Olúwa wa. Àdúrà kẹta The third prayer. ló fi àyájọ́ òkùnkùn dá mi dúró. Which human is using the realm of darkness to stop me? Face that. Ló fi àyájọ́ òkùnkùn dá mi dúró. Which human is using the realm of darkness to stop me? Ẹ̀dá wo ló fi àyájọ́ òkùnkùn dá ayé mi dúró? Which person is using the realm of darkness to stop me? Ta lẹni tó fi àyájọ́ òkùnkùn dá mi dúró? Who is the person that is using the realm of darkness to stop me? Alágbára Síónì o. Powerful one of Syrian. Ẹ kọlù ẹ níbẹ̀ kí ilẹ̀ gbé mi. He's that kind of person, let the flood swallow them. Ẹ kọlù ẹ níbẹ̀ kí ilẹ̀ gbé mi. He's that person that let the flood swallow them up. Ẹ pariwo orúkọ Jésù. Shout the name of Jesus. Ta lẹni tó fi àyájọ́ òkùnkùn dá mi dúró Who is tọmọtọmọ? the person that stopped me with my Alágbára Síónì o. powerful one of Zion? If the battery is low, let her come and use her voice. Come. Ẹ ó máa lọ wáyà. Ta lẹni tó fi àyájọ́ òkùnkùn dá mi dúró? Who is the person that used to place the darkness to stop Come me? with my water. Ta lẹni tó fi àyájọ́ òkùnkùn dá ayé mi dúró? Who is the person that is using the realm of darkness to Ta stop ló my lo life? àdàbí àti àyájọ́ láti dá mi dúró sójú kan? Who is using me unless if or not? Ayérayé o. Oh Lord, Ẹ kọlù irú ẹni bẹ́ẹ̀ lónìí. this is that kind of person today. Ẹ kọlù irú ẹni bẹ́ẹ̀ lónìí. This is that kind of person today. Gbogbo ẹni tó ń fi àyájọ́ dá ayé mi dúró Everybody lóṣooṣù. that is using things that is to stop me. Gbogbo ẹni tó ń fi àyájọ́ dá ayé ọkọ mi dúró lóṣooṣù. To stop my husband every month. Incantation. Gbogbo ẹni tó ń fi àyájọ́ Everybody that is using incantation láti dá mi dúró, to stop me. láti dá ọmọ mi dúró sípò ojú kan. Stop my husband on the spot. Jẹ́ kí n lè ó gbé mi. Let it go and swallow them. Gbàdúrà kẹrin. Pray the first prayer. Ìkóríta tí ogun ìdílé ti dá mi dúró. The stage whereby the battles of my family have stopped. Ayérayé mú mi kúrò níbẹ̀. Oh Lord, take me away from there. Ìkóríta wo lógun ìdílé wa ti dá mi dúró? Battle that the battle of my life of our family have stopped me. Níbo ni ìkóríta wo ní ogun ìdílé bàbá ti dá mi dúró? Where is and the stage of the place that the battle in my father's house have stopped me. Níbo lógun ilé ìyá ti dá ayé mi Where dúró? have my mother's side battle have stopped me. Ask that person. Ayérayé o, Powerful one. ẹ tú mi sílẹ̀. Deliver me. Ẹ tú mi sílẹ̀. Deliver me. Ẹ tú mi sílẹ̀. Deliver Ẹ me. tú mi sílẹ̀. Deliver me. Ẹ tú mi sílẹ̀. Deliver Ẹ me. tú mi sílẹ̀. Deliver Ẹ tú mi sílẹ̀. Deliver Ẹ tú me. mi sílẹ̀. Deliver Ẹ tú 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 mi sílẹ̀. Deliver Níbo ni ogun ìdádúró ti dá mi dúró nílé Where wọn? has the battle that is to stop me in my father's house? Agbára wo ló máa ń dá wọn dúró sójú kan nílé bàbá? Which power used to stop them on the spot in my father's house? Tó fẹ́ dá mi dúró That tọmọtọmọ. stopped me or that just want to stop me with my children? Ayérayé kọlù lónìí. The powerful one shall eat them today. Olúwa kọlù lónìí. Oh Lord, eat them Àwọn today. ọfà ìdádúró lára mi. Every arrow stopped in my Ẹ life. máa jáde. It
ọfà ìdádúró lára ọmọ mi. The arrow of stop. Ẹ máa jáde. Get out. Ọfà ìdádúró lára ọkọ mi. The arrow of stopping in my Ó yá máa gbogbo ẹ̀yin ọwọ́ adánidúró. Every hand that do this. Gbogbo irinṣẹ́ adánidúró. Every hand instrument of Ẹ stopping. jáde. Leave. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ gbọ́ gbogbo èèyàn Ọlọ́run. Oríṣiríṣi nǹkan ni wọ́n fi máa ń dá èèyàn dúró. A lot of things they used to stop. Wọ́n á máa fi àìrọ́mọbí dá èèyàn dúró. They'll be using barrenness to stop. Wọ́n á máa fi àìsàn dáni dúró. They'll be using sickness to stop. Wọ́n máa fi ìjákulẹ̀ dáni dúró. They'll use the downfalls of someone. Wọ́n á máa fi àìlólùrànlọ́wọ́ dáni dúró. They'll be using not having an helper. Wọ́n á máa fi inú rírun dáni dúró. They'll be using Orí fífọ́ wọn á máa fi dáni dúró. They'll be using headache to Àdúrà stop. kan tó parí ẹ̀ rèé. This is the last Ayérayé o. Oh Kí lo Lord. ohun tí wọ́n fẹ́ lò láti fi dá mi dúró? What is the thing they want to use to stop? Iná palẹ̀ ẹ̀ mọ́. Where I shall burn Kí ni them wọ́n up. lò What will they láti use dá mi dúró? to stop Láti me? dọ́mọ mi dúró? To stop my child? Láti dọ́kọ mi dúró? Kí ni wọ́n lò? What are they Tàbí kí using? ni wọ́n máa ń lò Or what do they use? láti dá wọn dúró nílé wa? What are they used to stop Èyí tí them wọ́n from lè lò now? láti dá mi dúró? The one that they can Tàbí use dá to ọmọ stop mi me dúró? or my children? Àṣẹ Ọlọ́run o. Powerful Ti one. jáde, ti jáde, ti jáde, ti jáde, ti jáde. Kí ni wọ́n fi sínú ayé mi? What have they put in my life? Àìsàn ni àìbá ìlólùrànlọ́wọ́. Sickness or not having an Orí helper. fífọ́ ni tàbí inú rírun. Healthy or tummy ache. Ìjákulẹ̀ ni tàbí àṣetì. Is it downfall? Àìríná ni tàbí àìrílò. Is it that you have no Nínú ìrìn àjò mi, ìkórìíra ni tàbí ohunkóhun. Ohunkóhun tí wọ́n lè lò láti fi dá mi dúró. everything they can use to Ayérayé stop pa me? agbára rẹ̀ run. Powerful one destroy the Ó power. gbàdúrà yẹn, Olúwa pa agbára rẹ̀ run. Oh Lord, destroy the power. Ayérayé pa agbára rẹ̀ Oh run. Lord, destroy the Ohun power. gbogbo tí wọ́n lò nílé bàbá mi. Everything that is in my father's Ohun house. gbogbo tí wọ́n lò nílé ìyá mi. Everything that is in my mother's Ohun house. gbogbo tí wọ́n lò nílé ọkọ mi. Everything that is in my husband's Láti house. dá mi dúró tọmọtọmọ. Just to stop me with my children. Ayérayé o. Powerful one. Ó yá lónìí. From today, Ó yá tì jáde. push them Bà out. agbára rẹ̀ jẹ́. Father, Tì jáde. push them Bà out. agbára rẹ̀ jẹ́. Ó yá gbé omi ẹyẹ síwájú. I want you to put that Máa in sọ front fún Ọlọ́run. Kí ni wọ́n ṣe sí ara mi? What have they done? Kí ni wọ́n fi pamọ́ sí ara mi? What have they kept in my body? Tí ò ní jẹ́ kí n rọ́nà lọ. That will not Ẹ make sáré me máa bad. gbàdúrà yẹn kí mọ́mí wa tó gbàdúrà fún wa. Ránṣẹ́ Ọlọ́run alààyè kan máa súre fún wa láàárọ̀ yìí. Ẹ máa sọ Olúwa o. Say, Jesus, Kí ni wọ́n ti lò láti dá mi dúró tọmọtọmọ? what have they used to that is in my body? Ṣé ìbínú ni àbí ìjà? Is it anger or fight? Ṣé àìgbà ọgbọ́ tó ni? Or is it Àìsàn ni unable to àbí àìjákulẹ̀ àbí àìrólóore? Ìkórìíra ni tàbí èpè ló dá mi dúró? Is it hatred or cause that stopped me? Agbára Ọlọ́run parun láàárọ̀ yìí. Power of the Lord Tí mo bá ti ń lo ọmọ yìí, as I'm going to use tí mo bá this ti ń lo prayer, omi yìí, as I'm going to use ọfà ìdádúró kó jáde láyé mi tọmọtọmọ. Ọfà ìdádúró kó jáde láyé ọmọ mi. Ọfà ìdádúró kó jáde láyé ọkọ mi. Ọfà ìdádúró kó jáde nínú iṣẹ́ mi. Ọfà ìdádúró kó fa ayé mi sílẹ̀. Iná kó tì jáde. Iná tì jáde. Iná tì jáde. Ohun gbogbo yòówù tí wọ́n lè lò láti dá mi dúró. Alágbára sí òní. Jésù Olúwa wa. Máa ṣàmì tó o bá gbàgbọ́ bí mo wá ti máa gbàdúrà fún ọ. Orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. In Jesus' name. Nípa agbára jẹ Jésù. In the mighty name of Jesus. Ayérayé àgbẹ̀ yín ká ń torí pé ẹ máa ń gbọ́ àdúrà. Powerful, we thank you because you accept our Àmín prayers. Jésù. In Jesus' Ọmọ name. aládé àlàáfíà tó dó àgbà ẹ̀yìn. Powerful, Àmín accept Jésù. our praise. Gbogbo ọlọ́wọ́ ohun tá à ń béèrè náà ní pé gbogbo ọkàn ìdádúró gbògbé lásán. Right now, Àmín we ask Jésù. everything that is stopping us shall be destroyed. Dúró ọkọ̀ àti kì í jẹ́ kéèyàn ṣe rí. Arrow that don't use to make someone to succeed. Lórúkọ Jésù gbògbé lásán. In the name of Àmín Jesus, Jésù. is destroyed. Gbogbo ọkọ̀ àti kì í jẹ́ kọ́wọ́ àdúrà òtó ni lórúkọ Jésù olùgbàlà gbògbé lásán. Àmín Jésù. Gbogbo ọkọ̀ àti múkẹ́ ènìyàn ṣe ohun tẹmọ́rọ̀ òun lọ. Every hour that don't Right. do Gbògbé lásán. Àmín Jésù. Gbogbo ọkọ̀ àti ń dání dúró tí kì í jẹ́ kí ènìyàn ti ń láti kì í jẹ́ kí ènìyàn lọ́mọ bí tí kì í jẹ́ kí iṣẹ́ ni mo tẹ̀síwájú ọkọ̀ àti ó yá gbé lásán. Àmín Jésù. Omi yìí bẹ́ẹ̀ bá ti ń lò báyìí lórúkọ Jésù olùgbàlà ibikíbi tí ọkọ̀ náà bá wà kó gbé lásán. Àmín Jésù.
pálàṣẹ ni mẹ́ta alábàámu wọnú ìwé ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́ ọ̀pá ìdádúró kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Gbogbo ọ̀pá tí ń ta kó níbẹ̀rẹ̀ nínú ayé ní pátápátá lónìí mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Gbogbo ọ̀pá tí ń dání lókè kì í jẹ́ kí ènìyàn lọ́nà lọ mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Ọ̀pá tí ń ké ènìyàn tó lọ́kàn kó náà lọ́kàn mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Ọ̀pá tí ń ké ènìyàn láyà kí ìráyà ní mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Ọ̀pá tí ń ké ènìyàn bí mo kó dúró kó náà lọ́kàn bí mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Ọ̀pá tí kì í jẹ́ kí ènìyàn lólóore kó lólóore sáfúnni lórúkọ Jésù ní ayé yìí mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Gbogbo ọwọ́ agbára Sátánì ló ní kó gbiná sọ́dọ̀. Àmín. Bẹ́ẹ̀ bá ti ń lo omi ìdẹ́jẹ̀ Jésù. Àmín Jésù. Omi mo ní kó gbàgbára Ọlọ́run. Àmín Jésù. Omi mo ní kó ṣe ìwòsàn. Àmín. Nínú ayé gbogbo wa mo ní kó ṣe ìwòsàn. Àmín Jésù. Gbogbo kọ́nà ibi tí ọ̀tá fọpọ̀ àpamọ́ sí láti báyé wa jẹ́ mo ní kó gbiná sọ́dọ̀. Àmín Jésù. Ọlọ́run Jésù tó ní kó pọ̀ jáde. Àmín Jésù. Ọlọ́run Babalọ́lá mo ní kó pọ̀ jáde. Àmín Jésù. Lẹ́yìn àdúrà yìí lẹ wá gbé bá ọpẹ́. Àmín. Lẹ wá yin Ọlọ́run. Àmín. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìdílé. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. God bless you ma. Èèyàn kọ́ mi. Yes, ma. Gbogbo èèyàn máa béèrè ohun tó fẹ́ bí a ti ń parí. Ask you for what you want as you're ending. Olúwa ò ní ní ọjọ́ kọkànlá. Oh Lord, today is the 11th day. Ẹ mú mi kúrò ní ipò ojú kan. Take me away from the position of this Àdúrà yìí pé prayer. ọjọ́ mọ́kànlá lónìí. This prayer is 11 days today. Ẹ mú mi kúrò ní ipò ojú Oh kan. Lord, remove me from the stage of being stagnant. Olúwa mú mi kúrò ní ipò ojú kan. Oh Lord, remove me from the position of being stagnant. Olúwa mú ayé mi kúrò ní ipò ojú Oh kan. Lord, remove my life from being stagnant. Olúwa mú ayé ọmọ mi kúrò ní ipò Oh ojú Lord, kan. remove my life from the stage of being Olúwa stagnant. mo ké pè ọ́ láàárọ̀ Oh yìí. Lord, I call you this Ẹ morning. mú ayé mi kúrò ní ipò ojú kan. Take my life away from being Gbogbo stagnant. májẹ̀mú ojú kan láyé mi. Every covenant of this stagnant. Ayérayé o. In the name of Jesus. Ó yá fagilé. Lord, destroy Ó yá them. fagilé. Oh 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 Lord, cancel them. Ó yá fagilé. Oh Lord, cancel them. Ó yá fagilé. Oh Lord, cancel them. Ó yá fagilé. Oh Lord, cancel them. Májẹ̀mú ojú kan The covenant of being stagnant láti àárọ̀ yìí lọ from this morning kó máa forth bàjẹ́. shall be destroyed. Kó máa bàjẹ́. Shall be Kó destroyed. máa bàjẹ́. Shall be destroyed. Májẹ̀mú ojú kan The covenant lórí of ayé rẹ, on your life, lórí ayé mi on my life, láti òní lọ. from today Ó yá kó máa bàjẹ́. let it be Àṣẹ destroyed. ojú kan The command of being ó stagnant yá kó jáde láyé rẹ. shall live your life. Ọfà ojú kan The arm of being kó jáde stagnant láyé rẹ. shall live your life. Gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́, All of you that believe, mo pa láṣẹ lórúkọ I Jésù. command you in the name Ohun of gbogbo Jesus. tí ayé lò láti dá yín dúró, Everything the world is using tí ò jẹ́ kó lùrànlọ́wọ́ súnmọ́ yín, tí òjò lórí ó súnmọ́ yín. Bí dájú wa bá ti ń gbàdúrà fún yín, ayé yín kó gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀. Májẹ̀mú ojú kan fagilé láàárọ̀, Ọlọ́run kó fagilé. Kó tó da aago 3 ọ̀sán, ogun tó dá ọdún sójú kan yẹn, ó wà wò ní rìn mọ́. Jésù Olúwa wa. Máa ṣàmì bí dájú wa ti mọ gbàdúrà fún. Kó ẹ̀bẹ̀ àdúrà rẹ síwájú. Put out your prayer request. Hello sir. Hello. Àmín. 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 Omi yóò ní gba ìmọ̀lẹ̀. Àmín Jésù. Nínú ìrìnàjò oṣù kéde yìí, ẹ̀yin ni Ọlọ́run ọ̀yẹ́ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ìṣẹ̀dá yóò ní gba ìmọ̀lẹ̀. Àmín Jésù. Agbára tó ṣiṣẹ́ lòdì sí ògo yín yẹn, agbára ẹ̀ kó kú lónìí lórúkọ Jésù. Àmín Jésù. Gbogbo májẹ̀mú ìgbà ènìyàn tó fi bí ilé ayé tó lè òní jẹ́ bẹ́ẹ̀ débi ògo. Ẹ̀yin ènìyàn Ọlọ́run wọ̀nyí, májẹ̀mú náà kó bàjẹ́ lónìí lórúkọ Jésù. Àmín Jésù. Mo pàṣẹ agbára ẹ̀mí mímọ́ sínú ayé ẹ̀yin ènìyàn Ọlọ́run ẹgbà agbára ẹ̀mí mímọ́. Àmín Jésù. Ẹgbà agbára ẹ̀mí mímọ́. Àmín. Nínú ìrìn àjò yín lọ́sẹ̀ yìí, nínú ìrìn àjò yín lóṣù lórúkọ Jésù kẹta olójú lórí ọmọ. Àmín Jésù. Ọjọ́ ìrìn ojú ewu. Àmín Jésù. Ó tún bá sì kérò ẹ̀rù ló bá lòun mọ́nítọ̀ ayé yẹn ló ìlú ẹ̀mí mímọ́ kó wọn dà. Àmín Jésù. Agbára ẹni sílẹ̀. Agbára ẹni sílẹ̀ tó mọ́nítọ̀ ayé ẹ̀yẹ ìgbà tó
Kó wà lórúkọ Jésù Kristu. Àmì Jésù. Mo ní kí ẹ̀rọ ìfọ̀kúnṣọ́ jó wọn lórúkọ Àmì Jésù. Àmì Jésù. Yes. Àmì Jésù. Àmì Jésù. Àmì Jésù. Àmì. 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 Àmì Jésù. Àmì Jésù. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ lórúkọ Jésù. Aláàánú àtúnlóore ní kó sì kó tó pa kó bẹ̀rẹ̀ ìkẹrẹ àyẹ̀lá ṣe mẹ́ẹ̀. Àmì. Ó ṣàkóso nígbà ìlórúkọ Jésù. Òun ní kí oṣù kó tó parí gbogbo ẹ̀rí kẹrí àmì ṣe mẹ́yẹ. Oníkẹ́ aláàánú àtúnlóore yìí mo ní kó ṣàwárí yín. Àmì Jésù. Olóore yìí mo ní kó wá ayé kọ̀ báyìí. Àmì Jésù. Àgbà tó mú ìpínyà. Àmì Jésù. Àmì Jésù. Àmì. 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 Yes. Àmì Jésù. Àmì. The network is bad. That's Nigeria for you. Hello, sir. Àmì. Nẹ́tíwọ̀kì yìí ò dáa. Ohun gbọ́ rere tó ti sọ nípa tiwa lórúkọ Jésù. Ayérayé yanjú ẹ̀. Ó dá sàmì dáadáa. Ohun rere tí Ọlọ́run ti sọ nípa ayé wa láàárọ̀. Ohun tí Ọlọ́run ti sọ nípa iṣẹ́ rẹ̀ àti ayé ọmọ rẹ̀ àtàyè ọkọ àti ayé aya. Lórúkọ Jésù ayérayé yanjú ẹ̀. Gbogbo ìgbésẹ̀ tó o bá gbé lọ́sẹ̀ tuntun yìí yóò mú èrè wá bá ọ. Gbogbo ìgbésẹ̀ tó o bá gbé lọ́sẹ̀ yìí lórúkọ Jésù kó mú ìlérí bá ọ. Every step you take this week, it shall bring you Ó rí àánú tó tayọ you gbà. shall find an uncommon mercy. Gbọ́ ohùn Olúwa. Listen to the voice of the Lord. Níbi tó rò pé ó ti ṣẹlẹ́yà. Where you think you will be shameful Lọ́sẹ̀ yìí this week, ó ní ṣẹlẹ́yà you níbẹ̀. shall not be put to shame there. Gbogbo bí tó ti rò wípé Everywhere you ready ẹ̀sìn ló máa já sí fún ọ. to become shame at the Mo end of pa the láṣẹ day. lórúkọ Jésù. I command in the name of Jesus. Lọ́sẹ̀ yìí This week, kò ní já sẹ̀sẹ̀ fún ọ. it shall not become something of shame for you. Wàhálà lùyọ̀. You will make it. Jésù Olúwa wa. In Jesus' Omi name. ọwọ́ wa kó gba agbára. Amen. Yóò ṣiṣẹ́ ìtúsílẹ̀. Amen. Yóò ṣiṣẹ́ ìdáǹdè. Amen. Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ẹ̀ ran ìpè yìí lọ́wọ́. Every house that is helping Gbogbo ẹ̀yin tí a kóra yín jọ pọ̀ láti máa ran ìpè yìí lọ́wọ́. all of you that you put yourself together Nínú just to help gúrùpù this. kọ̀ọ̀kan yẹn gbọ́ òun Olúwa. In this one group, Bẹ́ẹ̀ bá pe Ọlọ́run, if you call God, yóò máa dá yín lò. He will be answering. Kẹ́ ẹ tó pé yóò ṣe ohun tẹ́ ẹ Before fẹ́. you call Him, He will do Ẹ ó what rí you ìyọ́nú want. Ọlọ́run. You shall find Níwọ̀n ìgbà tó jẹ́ pé kì í ṣe pé mi ni mo rán yín. as far as it's not me that Ẹ says sì wò pé ó yẹ kẹ́ ẹ máa ran ìpè yìí lọ́wọ́. and you just believe that you have Pé to kẹ́ ẹ just kóra yín jọ pọ̀ láti máa ran ìpè yìí put lọ́wọ́. yourself together to Ẹ help this gbọ́ ohùn church. Olúwa. Listen to the voice of Bẹ́ẹ̀ the bá Lord. fẹ́ yọ ẹnìkan Said if you kó dá yín lò. millions shall Ẹ answer gbọ́ you. ohùn Olúwa. Listen to the voice Níbi of tí ẹ the Lord. fọkàn sí fún Where rere. you do not put Ẹ your ó rí mind ohun for. rere níbẹ̀. You will find good
ayé peace yóò sì ní from wà death. bákan Your náà. life will not remain Jésù the same. Olúwa wa. In Jesus' name we pray. Kọ́jọ́ ṣọ̀fọ̀. O lè bá mi sọ̀rọ̀ lórí aago yìí. You can talk to me on this number. Tó o bá wà lórí WhatsApp, If you're on WhatsApp, o lè bá mi sọ̀rọ̀ lé lórí. you can help me to talk on it. Tó o bá wà ní Nàìjíríà, If you're in Nigeria, lo nọ́mbà yìí use this number 090 090 600 600 76 76. 823. Tó o bá wà ní abroad, If you're in lo abroad, nọ́mbà yìí use this number +234 +234 90 90 36 36 00 00 82 82 73. 73. Yóò dára fún wa. It shall be Wednesdays and Thursdays nìkan lè lè pè mí. Usually on Wednesday Bẹ̀rẹ̀ and láti Thursday, aago you can mẹ́wàá di come aago mẹ́rin. starting from 10 to 4. Thursday On Thursday, aago mẹ́sàn-án títí di aago mẹ́rin. from 9 till 4. Yóò dára fún wa lórúkọ Shall be Jésù. well with us in Jesus' name. Ká tó máa parí ohun gbogbo. Before we finish Ẹ everything, jẹ́ àmú mi yẹn pẹ̀lú ìgbàgbọ́. let's drink that water. Gbogbo iṣẹ́ tí mo ní ká ṣe já sí pẹ̀lú ìgbàgbọ́. Let's do all the work. Yókù di aago mẹ́ta. The rest is Mo máa lórí ọ̀fẹ́ láti ṣàlàyé nǹkan kékeré kan. I'll be Ìkan nínú ẹ̀rí mi ò send a friend request. Ẹ má accept any friend request. I didn't send friend Mi ò request ní to you. motherless baby o. I don't have a motherless baby. Mi ò ríran pẹpẹ sí ọ. I have not been able Má to send accept friend anything. Don't I Any have number tó bá ti yàtọ̀ sí 2 number tí mo pè yẹn, If any number is please don't accept it. Àwọn kan sọ pé àwọn ò sí ní group. Tí mo bá sùn díẹ̀ tí mo jí lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ sí ní group yẹn, ẹ send orúkọ yín. all of them, you send your name once she has slept and woken up today, she will try to Máa fix jẹ́ it. kí ìfìlọ̀kejì tí mo fẹ́ ṣe Second announcement, I want nípa gbogbo ẹ̀yin tẹ̀ dìde fún ìrànlọ́wọ́ pé all of you that báwo la ṣe fẹ́ ṣe ká gba brother Yinka kó máa bá wa ṣiṣẹ́. Yes, it is very good. Mo ti send the audio message lánàá I've sent audio message yesterday. sí àwọn kan ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ni ó So gbọ́. people are not to everybody to listen to it. Brother Yinka is very good and is the kind of person that I need, that I really need. Ṣùgbọ́n Brother Yinka is a young man and is a very hardworking guy. Mo ti sọ fáwọn tajú abẹ́ lánàá pé I've told people that I'm there yesterday that ó like free movement. he Ó like ibi tó ti lè tó máa free. Ó kì í ṣe ti kí ni mo sọ lánàá. I said Ó máa ń it like yesterday. kó jí lásìkò tó wù. He is the kind of work he likes to do. Kò fẹ́ ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Kò wú láti ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Doesn't want to work under anybody. Ó wò pé okay, ibi tí mo lè jí láago tó bá wù mí. If Tó there jẹ́ pé is nǹkan tí mo bá ṣe náà máa fún mi. anything you cook that will give you. Ṣé ti yẹ yín? Irú nǹkan tó like nìyẹn. Ó wù ú láti ṣiṣẹ́ yẹn, but the only issue he complained that time ni wípé òun ò ní lè ráyè ṣe báyìí òun dẹ̀ lè fẹ́ sùn káwọn bísí. I will check your WhatsApp sir pé òun lè fẹ́ sùn kó jẹ́ táìmù tó máa fẹ́ sùn la máa ní program òun lè fẹ́ ṣe kinní kan and I understand him and again kinní kan la gbàgbé lánàá. Ẹ má jẹ́ àgbàgbé. I will soon leave. Gbogbo ẹni tó ń ṣàìsàn, Ọlọ́run kó bá mi wò ó sàn. Mọ́mí wa ní ká bá wọn gbàdúrà fọmọ ọmọ wọn kó ń ṣàìsàn. Ẹ bá mi gbàdúrà kí àṣẹ ọ̀run kó tú sílẹ̀. Gírámà ọmọ yẹn gba ìwòsàn, gbogbo ẹ̀yin tí ọmọ yín ṣàìsàn, Ọlọ́run kó tú yín sílẹ̀, tètè bá mi fi sílẹ̀. Excuse me, I'm sorry. Bí mo ṣe ń sọ lọ. Ẹ má gbàgbé pé very soon mò ń lọ sí Ajébọ̀. Don't forget very soon I'm going to Bí Ajebo. Ọlọ́run bá ti ṣètò tó fi ilé sí mi lórí níbẹ̀, If God should make a way for me and build a house for me there. I'm going to Ajébọ̀. And Brother Yinka will not be able to leave where his family is and follow me down to Ajébọ̀. Mo ṣe làwọn ẹ̀gbọ́n ẹ̀ wà. So there are some level that he has right on himself. So only bóyá wọ́n ní Sunday wọ́n ṣì lè máa bá mi ṣe program. Helping me to do program. But moment I don't want to force him to do what is not He's working for us. to do
what is not comfortable to do. I don't want to. Mi ò fẹ́ ká force ẹ̀ láti ṣe ohun tí ò ti inú ẹ̀ wá. I don't want to force it from So, God that's not by God's grace, God alone. no, I need to say it on air. Some people are asking me, we need to say it on air. Mi kì í pa irọ́, number one. Lie once. Tí mo bá sọ pé okay, If I say okay, tó bá wá ń bá wa ṣiṣẹ́, if it's coming tó to bá your tó time work, kan tí ẹ rí kò wá, and the some girl said people may that be is thinking not what sin, is going on. people be like, And the second reason why I'm telling you on air is this. If you can get somebody for me, I am not telling you just because I don't want. And one of them, bóyá láti ṣe lórí, ó máa ṣe. I told you he's my son. Ṣùgbọ́n mi ò mọ bá ṣe ń ṣe báyìí. But I don't know how to do like Tí that. ẹ bá ràn mí lọ́wọ́ ẹ̀, If you tí help mò ń me gbà á, and I'm doing it, tí ò dẹ̀ sí ń bẹ̀ mọ́, and it's not more there. ṣe mọ̀ pé kò ní make sense. No, it's not Ṣùgbọ́n making èkejì, sense. ẹ jẹ́ tètè sọ fún yín báyìí. Let me quickly tell you now. Tẹ́ ẹ bá lẹ́ni tí ó lè support mi, If you have anybody that tẹ́ supports ẹ me, lè bá mi wo èèyàn tó wà competent. to look for someone that is competent. Yes. Ẹni tó wà competent tó lè ràn mí lọ́wọ́, tẹ́ ẹ mọ̀ pé ó máa lè ṣe ògbufọ̀. That can That be is able why I to say it interpret. that ní Nàìjíríà ń bí, I àmì said lẹ́kọ̀ọ́ ń bí, in Lagos here, níbi tí mo wà yìí, where I am, mi ò níbi tẹ́ni ẹ lè gbé. there's nowhere the person can live. Yes, mi ò níbi tí ẹni yẹn lè gbé. I don't have a place where the person can live. Yes, ṣùgbọ́n tá a bá dé Ajébọ̀, But if we get to Ajebo, tí mo bá rí èèyàn tó lè ṣiṣẹ́ yẹn, once I ẹni see tó someone rẹ́dì that láti can- tẹ̀lé mi l'Ajébọ̀, tó bí lè fún pé òun lè start live òun níbẹ̀, òun lè máa ṣe, òun lè máa ṣe. I did not say any promise I made, I always fulfill it. You don't need to force me to do it, ma. I saw your message. Atinúkẹ́ Ọláyínká, I made the vows to do it, and I don't think I need to be forced. Yesterday is Sunday, and the transaction I'm going to do is not one, so I cannot do it on my phone. Mo ti send orúkọ gbogbo àwọn tí mo fẹ́ send owó sí. I've done that with my account manager this morning, which you will receive it immediately after the program. You will receive it after the program. I don't like that word. Mi ò bínú, but I don't like it. I'm not even. To fulfill your promise. Èmi ò ṣèlérí tí mi mú ṣẹ. Mi ò bínú, but I don't like it. Mi ò like láwọn ọ̀rọ̀ báyẹn. Mommy, read my message. You will have leave it there. That will make promise you don't fulfill it. Mi ò fẹ́ gbọ́rú ẹ̀. I am not the type. I don't say what I will not do. Hallelujah. Amen. Let's learn how to talk, please. Let's learn how to talk. I don't take nonsense. Please. Ẹni tó bá wà ní bóyá tó wà l'Ábẹ́òkúta tó wò pé okay tó bá dá Ajébọ̀, I may go and stay with them there. Good. I'll be glad. But mi ò fẹ́, I don't want to inconvenience anybody. That's me. Tí mo bá sọ̀rọ̀, ó lè fẹ́ fi tìjú ṣe, which I have done some years back. Tí mo convince ẹ, tí mo try láti okay wele bó bá ṣe ń ṣe kìíní nǹkan báyìí máa yọ. Kò wá lọ́tọ̀kùn ẹ̀, but it get to a stage is like mommy, mi ò fẹ́ ṣiṣẹ́ yìí. Mi ò fẹ́ ṣiṣẹ́ yìí. So òun mo ṣe sọ pé I don't want that. Mi ò fẹ́ force ẹ̀ ṣe anything. Mo fẹ́ kó wá láti inú ẹ̀. Mo fẹ́ kó wá láti inú ẹ̀. And I have know that mi lè máa lọ. Mi lè máa lọ. Okay, Mommy Atinúkẹ́ Ọláyínká, I don't know. Okay, I don't know. Sorry. God bless you. She said she wants to support me.
Thank you, ma. Mi ì lágbára wàhálà yẹn mọ́ lánàá. I am mo struggle ní ṣe night program yẹn. Mo struggle ṣe night program yẹn. Please pardon me. Wọ́n ní kì í ṣe nǹkan táwọn mí nìyẹn o. Wọ́n ní kò ṣe nǹkan táwọn mí. Please don't let us take it personal. Ẹ mọ̀ pé mi ò mọ̀ ọ̀rọ̀ pa mi dẹ̀ ń fi ọ̀rọ̀ sínú. Wọ́n ní àwọn fẹ́ assist ni and I've seen it. I've seen it. So ẹ já mójúkò lórí yẹn. Bí mo ṣe ń sọ lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi wá ẹni tẹ́ mo kó competent. Mi méjì. Old church. We give her salary and we need to cater for her. Ìyẹn ló máa wà ní mo ti rí yín mọ́mì, mo ti rí yín mà. I don't know that is what you mean. Mọ́mì Àtinúkẹ́ Ọláyínká, I've heard you ma. God bless you. Evangelist Kofo to máa wà ní Mushin. Then we undo care of her for the salary. Anything we can do to assist her. She will be working perfectly, which I said she will work, not half work. That is that. Secondly, ẹnikẹ́ni tá a bá gbà mo fẹ́ ni tó máa lè interpret. Exactly, ó ti sọ fáàtì fún wa kí dẹ̀ ṣe gbéraga mi fi tipá mu mo ti fi tipá mu bí ẹ̀ẹ̀mejì and he could not do the work very well the way I want there before he now came out to me as a mommy mi fẹ́ ṣiṣẹ́ I need ó léèyàn ó láìdèyàn ó déyàn tó láìkí freedom so ẹ mọ̀ pé ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ yàtọ̀ so that is why tí mi sọ pé tẹ ẹ bá gẹ̀ẹ́tì ẹni tí ó lè dúró tì mí tó máa lè ṣiṣẹ́ yes tó máa lè ṣiṣẹ́ tó máa lè máa gbé mission house tó máa lè ṣiṣẹ́ ṣé gbogbo iṣẹ́ tí mo ṣe màá jí làárọ̀ màá pè lọ́sàn-án màá pè lálẹ́ màá pè lóru. Hallelujah. Amen. Màá pè láàárọ̀ màá pè lọ́sàn-án màá pè lóru. Iṣẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ tí mo ṣe ò rọrùn lóòótọ́ so ẹni tó bá like láti sùn tàbí ṣe he won't be able to do it. Only I love the work but I'm not in Nigeria. God bless you. Ẹnìkan tí wọ́n bá mi rí ní ọjọ́ wo tí mo pè mo ní kí ló máa ṣe ó lóun lè ṣe PA mi okay èló ló fẹ́ máa gbà ó ní 80,000 mo ló dà èkejì ṣó máa lè máa yẹ ó ní rárá mi ò lè kẹ́ẹ̀tì ẹ̀fẹ́ kẹ́fẹ́ fún ní 1 million mi ò lè gbèyàn méjì. I need a personal PA who can, even if it is not big English, who can translate whatever I say. And it's more funny. That's why I said I want somebody that is educated. Me offend you kàwé, because if that is what I need, kí ni màá kó wọn ṣe ládùúgbò? Ṣé kọ́ ka message kí wọ́n dáhùn yẹn lò? But that is not what I need. I need somebody that is educated. Someone that can interpret, someone that can communicate on phone with people in a respectful way. That's the kind of person that I am. Somebody that is okay, that has a good qualification, that Timamulo anywhere, he will be able to interpret for me. Timani revival, Timamulo anywhere, Tomale Duro, Tomale interpret for me. And yẹn mo fẹ́ àdmọ́mí dájú ọba làwà ẹ jọ̀ọ́ mi ìmọ̀ bóyá ẹni tí mo rí ni o. Mi mọ̀ bóyá ẹni tó bá mi sọ̀rọ̀ but the only person that called me ó ní 80,000 òun fẹ́ máa gbà òun ò dẹ̀ lè interpret ó dẹ̀ ní Sunday òun ò ní wà available ó dárúkọ àwọn ọjọ́ tí ò ní wà available. I don't need such people. I need somebody that can devote ẹni tó fẹ́ gba iṣẹ́ yẹn bí iṣẹ́ which is tí mo ti sọ ó wá lè máa ní tó bá yẹ pé ẹni tó fẹ́ máa lọ lé ní weekend yes mi tó bá jẹ́ tó fẹ́ máa lọ lé ní weekend I don't mind. No, I don't mind. It's best to serve God. Tó bá ló fẹ́ máa lọ tó bá péyàn tó ní family ni tó fẹ́ máa lọ lé ní weekend I don't mind. Bá di weekend màá máa fún láyè kó lọ lé ẹ̀ kó dé lọ́jọ́ Sunday. Ó máa padà síbi iṣẹ́ lọ́jọ́ Sunday torí gbà lè ní program bóyá nírọ̀lẹ́ tàbí a lè ní ìdajì Monday I don't mind.
èmi náà consider ẹ̀. Mrs. Comfort ò lè tẹ̀lé mi, Comfort will be in motion, and only level of interpretation tí Aunty Comfort lè ṣe. And don't forget, she's a mother of 5. Yes, someone in missionary school will be ideal. You are right. But the issue I have there is this. Bóyá bẹ́ẹ̀ ṣe ẹ lè jẹ́ gbé ìgbésẹ̀. But the issue I have is this. Ṣé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ṣe ń jáde ní seminary ni ohun tó ń gbé lọ́wọ́ ló jẹ́ kí n sá fún wọn. Wọ́n fẹ́ dolówó àpàpàǹdodo láàrin ọjọ́ méjì. Wọ́n fẹ́ gòkè láàrin ọjọ́ méjì. Wọ́n fẹ́ kọjá àwọn tí wọ́n bá láàrin ọjọ́ méjì. That is the issue. But bẹ́ẹ̀ ṣe tiẹ̀ tó rán mi létí, I will call my boss, my provost in school. I will call them. Evangelist Comfort ò lè lo Ajébọ̀ torí òun ló máa wà ní Mushin láti handle Mushin. So mo gbọ́dọ̀ lọ bẹ̀ yẹn tó bá ti máa wá sájébọ̀ á jẹ́ time tá à ní problem. So I need a permanent person. Even níbi tí mo ti bẹ Ọlọ́run dé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn tí wọ́n sọ lánàá. I will mention my numbers again. Fún ìrànlọ́wọ́ àwọn èèyàn tí that they are ready to support me. Yesterday mo ti rò gbókè tá a bá tiẹ̀ débẹ̀. Even tí àbá fẹ́ kó bá wa gbé, we may build a place. Tó bá gbó ní family tó fẹ́ máa bóyá ọmọ tó fẹ́ jọ gbé. But I would like to have somebody that tí ò tí ní bùkátà tó pọ̀ so that kò tún ní wọ̀ mí lọ́rùn. I would like to have somebody that did not have too much burden. So tó bá jẹ́ ni tó lè dúró tó jẹ́ wípé a ní yàrá tiẹ̀, a máa ṣiṣẹ́, a máa ṣe ẹni tó lè wà loyal sí mi. Ẹni tí mo fẹ́ nìyẹn. Because most of people coming from seminary, I have tried one. You almost scatter the church silently. Ẹni tó máa bá mi ṣiṣẹ́ gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀mí. I need somebody who is spiritually inclined, willing, tó máa lè ṣiṣẹ́ yẹn bí mi ṣe ń ṣe. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí ẹ bá ní ẹ má jẹ́ kó jẹ́ ló máa lé yín sá. If you see anyone that qualified that ready to do it, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. I will talk with the committees in abroad and in Nigeria that they are ready to support my ministry. I will discuss with them. We will know how to provide for the person. Títí tọ́nà fi máa yanjú ilé wa, because ẹni tó máa ń bá mi ṣiṣẹ́ tí mo kó tó bá ń bá mi gbé ó máa jẹ àárọ̀ àjọsùn àjálẹ́ most of things ó máa gba sálárì ọ̀ pẹ́tipẹ́ti náà máa wà lọ́wọ́ ẹ̀. But mo mọ̀ pàgbọ́n Ọlọ́run lè gbé if I can be doing little when tọ́lọ́run tí ẹ̀ tí gbé mi dé ibi tó gbé mi dé yìí mo mọ̀ pé we can do it with the support of you people. I believe we can do it. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi lọ tẹ ẹ bá rí àìmọye tó jẹ́ ẹni ẹ̀mí tó wà lórí ìrìn tó ń rìn kiri. Yes, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi lọ. Tó bá dẹ̀ jẹ́ obìnrin ni tí ìṣepò ti lọ́kọ tó rẹ́dì láti ṣe. Yes. Okay, one is the person that study Yoruba and English in university. Good. I love that. Ẹ ṣe mọ́ mi tó bá mi fi nọ́mbà sórí afẹ́fẹ́ yẹn. Mo fẹ́ ní tó yẹ pé tí mi bá sílé, ó máa lè handle calls mi. Kò ṣe pé kó máa sọ̀rọ̀ anyhow. Kì í ṣe lè tó yẹ pé ó máa save nọ́mbà àwọn tó wà lábroad tí ó máa lọ máa pè wọ́n lẹ́yìn. You know? Tó máa save nọ́mbà àwọn èèyàn tó máa pè wọ́n lẹ́yìn. I don't need such person. I need trustworthy person. Somebody that can be trusted. Tí ojú ẹ̀ ò ní ràn mọ́ owó, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi lọ. And please let the person know. Presently, immediately I moved down to Ajebo. He will have his own or her own
place to stay with the help of my husband and with the help of Holy Spirit and with the help of you people. Lórúkọ Jésù ló dára fún wa. Okay, when we can put it out for advertisement to complete the description, Facebook and Instagram. God bless you. For the people that is asking for my number, once again, you can contact me on this line. If you are in Nigeria, 090-600-76823. If you are in abroad, +234-90-3600-8273. It shall be well with you in Jesus' name. God bless you. I love you. And now we wonder the presence of God. Yes. They said it is not someone who studied English. Sir. Yes, it's a gift. Ẹni tí ó lè sọ ṣùgbọ́n ó gbọ́dọ̀ pàpàgbó ìbò náà. Tó bá ní ẹ̀bùn àwọn kan wà, they have the grace of why they could not interpret English. And ẹni tí ó bá lè interpret ní Yorùbá tí ó lè interpret ní English tá a bá lọ gbà ẹni pé same thing náà la tún ṣe ṣe. Okay, I love the idea. God bless you. Noah Salami sọ pé if you need, okay, please man, you need to separate the PA and the interpreter if you want the job to be well done. Good. I love that. Lọ́tọ̀, mo dẹ̀ need the PA lọ́tọ̀. I love that. We thought of àmọ́ bá ṣe máa ṣe bóyá a máa gbà wọ́n méjì nìyẹn. Then we will be able to split the money and we know how to go about it. Yes. Ẹni tó wá jẹ́ PA jẹun nǹkan kan tó wà mẹ́rin náà ni pé tí bá ti jẹ́ ajébọ̀ ó lè má lè máa lọlé kó jẹ́ pé weekend ló máa lọlé. I don't mind. I will be releasing them weekend, but on Sunday, that means we will be managing it the way we see it. Àjọjọ Sunday, ẹ máa gba òyìnbó mi bí mo bá ṣe lè sọ, ẹ máa gba Yorùbá mi bí mo bá ṣe lè sọ. But they will handle it during the week because mi ní fẹ́ kó ṣiṣẹ́ tó bá ń lọ tó wá ẹ̀pẹ́ tó bá ṣe wà lọ́dọ̀ mi ṣiṣẹ́ at any time. Ó lè bá mi ṣiṣẹ́ at any time. Bó ṣe rí nìyẹn. God bless you. It shall be well with you. If you have any idea, you may chat me privately. Then we will work on it. Ẹ jọ̀ọ́ mò ń sọ àwọn kan wà scammer ni wọ́n ló lè attract wọn káwọn náà máa sọ èmi ò ní gba scammer. Tó bá jẹ́ scammer tó bá lọ sọ pé o fẹ́ employ ìyà ló jẹ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin èèyàn máa accept a friend request o mi ò send a friend request mi ò ní privately motherless baby o lórúkọ Jésù ló dára fún yín. It shall be well with you. Ẹ jọ̀ọ́ ẹ já mọ́ mi. God bless you.